City 1051, your number one lifestyle station. It is the Saturday Breakfast Show, and I'm yours truly, Baby Sauce. I'm so excited this morning, and we're going to be having an exclusive interview with Olajumoke Oniburedi. You know her as Olajumoke, the bread seller who got into the limelight a couple of years back when she stumbled on T.Y. Bello's photo shoot set with Tiny Temper. Well, she got all the buzz, all the fame, and she was, in fact, a celebrity. Everybody wanted to be a part of Olajumoke's story. People reached out to her. However, fast forward to the year 2024. Where is Olajumoke now? That is a big question. A lot of people have been, talking about what she's been up to. Where is she? She's off the radar. She's gone AWOL. She's gone MIA. But she is right here in the studios of City 1051 FM today to talk about what she's really been up to. Good morning to you, Olajumoke. Báwo ni, Carol. Sheila Dani. Adúpẹ́, family ńkọ́. We thank God. So it's so good to have you in the studio, and a lot of people have been asking, where is Olajumoke? Kí ló ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ń lọ? Kí ló ń ṣe nísìn? So she wà ní country ni àbí ṣó ti jápa? Like, people are even thinking maybe you relocated abroad with your family, and we just want you to shed more light. Fẹ́ kó kó tan iná sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ báyìí, but kó tó ẹ̀ tó ṣe yẹn, just take us on a journey of how you got through to T.Y. Bello. Báwo ló ṣe mọ T.Y. Bello? Okay, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ mi ni Ọlájùmọ̀kẹ́, ọmọ oníbúrẹ́dì tí gbogbo yín mọ̀ kárí ayé náà ni. Ní 2016, so ní ọjọ́ yẹn, because mo máa ń kiri lẹ́ẹ̀mejì. Okay. Mo máa kiri láàárọ̀ yẹn, mo máa dé ní bí i 2 o'clock. Mo máa sáré tọ́jú àwọn ọmọ mi ní bakery, so mo tún máa gbé another bread ní ọ̀sán. Ní ọjọ́ yẹn, time ti lọ, ọjọ́ ọ̀gá mi ò tè jáde ní ọjọ́ yẹn. Mo ń kánjú pé àwọn customer mi máa ra bread lọ́wọ́ another person náà. Kánjú ọ̀kan dá mi lé, ọ̀gá mi sàn káàmù mi dáhùn pé má worry wàá ta ìsìn ló máa dé lágbára Ọlọ́run. Mo sá ní ẹwẹ́ tètè ìtẹ̀járí kí nìkan mo sá ń kàn wọ́n lójú. Ọjà jáde, mo to ọjà, mo sáré lọ wẹ̀ balabala. Mo sanra gan ni lọ́jọ́ yẹn, mi ò para, mo kàn sáré wọ aṣọ pé sódà máa lè tètè ta ọjà fáwọn customer mi. So mo gbé ọjà because Ọ̀yádìran estate kò jìnnà sí bakery ọ̀dọ̀ wa, so inú bẹ́ẹ̀ ni mo máa ń kiri. Inú Ọ̀yádìran estate mo gbó Makoko yẹn, gbogbo bẹ́ẹ̀ ni mo máa ń kiri. So lọ́jọ́ yẹn mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn customer mi, sára àwọn èèyàn tán pọ̀ níwájú, wọ́n pọ̀, wọ́n ya fọ́tò. Mi ò mọ orúkọ kan tí wọ́n ń ṣe, èmi dẹ̀ fẹ́ kọjá tèmi. Mo rò pé anyway, àwọn ilé ò dá, èmi dúró, mo ń sọ fúnra mi pé àwọn tó wà ní lójú ọ̀nà ò dá, èmi dúró, èmi fẹ́ kọjá láti lọ ta ọjà tèmi. Wọ́n tẹ̀lé bá ẹ ra nǹkan tó ń ta, wọ́n lè fẹ́ bá mi ra bread, so they can buy from you what you're selling. Yes, so mi ò padà, mo kọjá tèmi, mo lọ. Okay. So wá di báyà ọjọ́ kejì àbí ọjọ́ kẹta ni àwọn tó ń lo Android phone ní bakery ọ̀dọ̀ wa, because mi ò ní Android. So wọ́n sá láwọn ń rí mi ní orí fóònù. No, Nisuru, hold on. Okay. So ọjọ́ tó kọjá yẹn, the day you passed, you did not know who T.Y. Bello was. Mi ò mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. O dẹ̀ tún mọ èèyàn tí wọ́n ya fọ́tò fún. Àtọ́ Nigerian British rapper Tiny Temper. Ta ni mo dá mọ̀? Wọ́n kàn kọjá. Èmi kàn kọjá tèmi, mi ò mọ̀. Wọ́n dẹ̀ ní pé kí ló dé tó kọjá? They not stop you. No, wọ́n stop mi lọ́jọ́ yẹn. Èmi kàn kọjá tèmi pé wọ́n ń ṣe tiwọn, èmi náà dẹ̀ fẹ́ lọ ta ọjà tèmi. So mo lọ tèmi. Wọ́n á di bá ọjọ́ kejì àbí ọjọ́ kẹta. Àwọn tó ń lo Android phone ní bakery, wọ́n sá láwọn ń rí mi nínú fóònù kíní kan mi ní ọ̀dẹ̀ kan mi ò sẹ́ sọ pé bí wọ́n pé kí ló ṣẹlẹ̀. So mo máa ń focus lórí ọjà tèmi, kí n ti lọ, kémi ti wọlé, kí n ti wọlé láti tọ́jú àwọn ọmọ mi. So wá di báyà ọjọ́ kẹta yẹn náà, ọjọ́ kẹrin, so èmi dẹ̀ ti kiri lọ ní àárọ̀ ọjọ́ yẹn. So kejì mi wà ń bẹ, ọ̀rẹ́ mi àbí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, bọ́ àjọ wá láti Ọ̀ṣun state ni. So yẹn ló sọ fún mi pé àwọn kan wá sí bakery láti wá béèrè mi pé wọ́n mú fọ́tò mi dání pé àwọn ń béèrè arábìnrin yìí Olúwaníyà, pé òun mọ̀ pé èèyàn mímọ́ ni pé àbúrò òun ni, bí àbúrò òun náà ni. So ìgbà tí mo wá dé lọ́sùn, wá sọ fún mi pé àwọn kan mú fọ́tò mi wá sí bakery, wọ́n wá ń béèrè mi pé àwọn ń béèrè arábìnrin yìí yòbọ̀ irúṣẹ́ tí bá òun pé kí ló ṣe ní kò sẹ́ni àbójalè ní àbó from someone àbó búyàn ní àbó báyàn jà ní múlẹ̀ báyàn jà, ó yẹ kẹ́ trust mi náà, jẹ́jẹ́ mi máa ń lọ. So mi ò dẹ̀ jí nǹkan yàn, so kò sí problem. Àwọn tó bá ń béèrè mi
no problem pé tó bá wá síbẹ̀ tó bá ṣẹlẹ̀ a máa mọ̀. So wọ́n tún wá padà wá bóyá ọjọ́ kejì yẹn àárọ̀ wọ́n ètè wá láàárọ̀ lọ́jọ́ yẹn. So wọ́n bá mi náà ni àwọn tí wàá wò mí tẹ́lẹ̀ wọn ò bá mi pé àǹtí Tiwa Bello ń béèrè mi. Mo ní ta ló ń jẹ́ àǹtí Tiwa Bello. Wọ́n ní nínú ẹ́stéètì ibi tí mo ti máa ń kiri yẹn náà ni wọ́n ń gbé. Mo ní àǹtí Tiwa Bello wọ́n ń béèrè. Mo ní kí ni mo ṣe. Wọ́n ní mo ṣe ẹni tí pé fọ́tò tí wọ́n yà ní ọjọ́ yẹn tí mo gbanú ẹ̀ kọjá pé so torí ẹ̀ ni wọ́n fi ń wá mi. Mo ní kò sí pọ́blẹ́mù ní ìgbà yẹn mo sá tẹ̀lé wọn lọ sí ọ̀dọ̀ àǹtí Tiwa Bello ní ọjọ́ yẹn. Mo gbé ọmọ mi mo pọ́n dání so àjọ lọ sí ọ̀dọ̀ àǹtí Tiwa Bello. So náà wọ́n kí mi wọ́n fún mi lóúnjẹ wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ní so àwọn tí wọ́n wá mi láti bóyá bíi 5 days sísìn pé wọn ò kí ń bá mi ní bakery. Mo ní àbáyá tí mo bá ti kiri lọ. So ní wọ́n ní fọ́tò tí àwọn ń yà ní ọjọ́ yẹn pé tí mo gbà wá nú ẹ̀ kọjá. So ìgbà táwọn post àwọn fọ́tò yẹn iṣẹ́ táwọn ṣe yẹn so àwọn èèyàn ní ta lọmọ tó wà nínú fọ́tò ìṣe model ní sáwọn mọ̀ ní àwọn ò mọ̀. So ó kàn kọjá tí so they didn't plan it, you just stumbled on it and then no plan rẹ̀ rárá. So báwọn ò dá mọ̀ bọ̀ àwọn tí ń fi fọ́tò rẹ̀ àwọn tí ń wá bakery tó wà ní ẹ̀gbọ́dọ̀ àwọn tí lọ síbẹ̀ wọ́n ní ibẹ̀ ló ti wá. So wọ́n sọ fún mi nìyẹn pé mo ní wọ́n ṣe wọ́n ní so ṣé mi ò mind gbàtà gba àwọn èèyàn like fọ́tò yẹn pé ṣé model ọmọ yìí ní kíní kan jẹ́ kọ́ mi máa model náà ọmọ yóò fine ó fit ó mo ní mà kí ló ń jẹ́ model mà because mo mọ nǹkan tí ó ń jẹ́ mo ní kí ló ń jẹ́ model mà wọ́n wá explain fún mi wọ́n wá ní kò sí problem mà pé kò sí wàhálà mọ́ you are available bẹ́ẹ̀ ni pé kò sí wàhálà ni wọ́n á lókè pé that's nice. So ìgbà yẹn wọ́n sá mú mi sọ́dọ̀ agent tó máa train mi tó dẹ̀ máa wá iṣẹ́ fún mi. So wọ́n mú mi lọ sọ́dọ̀ agent yẹn. So yẹn ló ń wá iṣẹ́ fún mi because àǹtí tí wọ́n ní time fún gbogbo nǹkan báyìí. So wọ́n sá wá èèyàn tó máa monitor mi èèyàn tó wà òkè tó máa monitor mi láti wá iṣẹ́ fún mi láti máa train mi. So wọ́n sá fi mi sọ́dọ̀ ẹni yẹn nígbà yẹn. Wow. So I mean ní àsìkò yẹn at that point in time a lot of people wanted Olajumoke as in àwọn èèyàn ní ọlọ́rọ̀ Olajumoke ẹ̀jọ́ bẹ̀mí wo you know a lot of people were like oh Olajumoke they were using you as point of prayer content. Yes. You know. Yes. Prayer request pé God the God that visited Olajumoke come and visit me because everybody wanted something to do with you a lot of brands. So ṣó o lè rántí àwọn èèyàn tó fẹ́ àwọn èèyàn tó bá ẹ ṣiṣẹ́ àwọn èèyàn tó fún ẹ ní endorsement bí ambassadorial deals ṣó lè rántí. Okay, so àkọ́kọ́ so mo bá Payport ṣiṣẹ́. Okay. So mo dẹ̀ bá ọ̀gá Abuja Sellis Bakery l'Abuja mo bá wọn náà ṣiṣẹ́. Àwọn company mi náà báyìí tí mo bá ṣiṣẹ́ nígbà yẹn bọ̀ gbogbo náà kọ́ ni mo rántí mọ́ bọ̀ àwọn tí mo rántí nìyẹn Payport àti Sellis Bakery ní Abuja. So àwọn tí mo dẹ̀ rántí nìyẹn. Okay, so up until now ṣé wọ́n contact ẹ nígbà tí wọ́n rí ẹ mọ́ àbí was it like a period of time tí wọ́n gbà ẹ sí iṣẹ́? No, láti ìgbà yẹn because agreement yẹn máa sign fún wọn ní bóyá bíi brand ambassador. So ìgbà tí mo ti lo time yẹn tán so mi ò ṣiṣẹ́ pẹ̀lú wọn mọ́ so dẹ̀ pè mí bóyá wọ́n fẹ́ renew contract. Okay. Yes. Okay, so àwọn tó wá fún ẹ ní sponsorship nǹkan torí pé a gbọ́ pé bíi Sujimoto wọ́n fún ẹ nílé wọ́n tún fún ẹ ní education fún bíi I'm not sure. So mo fẹ́ kó sọ fún wa like how did it go? What was your deal with Sujimoto? How did you meet him? So bí mo ṣe meet uncle Sujimoto láti ọ̀dọ̀ Aunty Asuka ni. Okay. Because Aunty Asuka mọ̀ wọ́n. So tata ni Aunty Asuka sí wọn? Aunty Asuka bí ẹ̀gbọ́n náà jẹ́ sí mi. Ṣé family àbí? No, a kì í ṣe family. So àgbà Aunty Asuka àti Aunty Tiwa Bello ọ̀rẹ́ ni wọ́n. Okay. Ọ̀rẹ́ ni wọ́n so látọ̀dọ̀ Aunty Tiwa Bello ni mo ti mọ Aunty Asuka. Okay. Right. So Aunty Asuka ni wọ́n mọ uncle Sujimoto. The Aunty Asuka you are talking about is the owner of Media Room Home. Yes. Okay. All right. So àti ọ̀dọ̀ wọn ni mo ti mọ uncle Sujimoto. So ni uncle Sujimoto fi gba ilé fún mi nígbà yẹn sí Surulere. Yes, wọ́n rent ilé fún mi níbẹ̀ yẹn 5 years. Wọ́n sanwó 5 years síbẹ̀. So wọ́n dẹ̀ furnish gbogbo inú ilé yẹn. So
wọ́n dẹ̀ tún máa ń fún mi lówó ọ̀nà Kúsíjùmọ̀ tó máa ń fún mi lówó máa ń ti gbẹ̀ oṣooṣù báyìí wọ́n fún mi ní owó ní gbogbo ìgbà yẹn wọ́n máa fún mi ní sálárì ní gbogbo àmì ìwà wọn ṣiṣẹ́ òbọ̀ wọ́n máa fún mi ní sálárì ní gbogbo táìmù yẹn wọ́n máa ń fún mi ní owó ní every month. Every month. Yes. Okay. So when you moved to the apartment, did you move alone? Did you move with your children, your family? Yes. So ìgbà tí wọ́n gba ilé fún mi nígbà yẹn so because nígbà tí àǹtí tí wàá bẹ lórí mi nígbà yẹn so wọ́n bí mi nígbà yẹn pé ṣé mo ní ọkọ mo ní bẹ́ẹ̀ ni pé mo lọ́kọ pẹ̀lú ọmọ méjì so náà wá ní inú àwọn máa dùn láti mìtì ọkọ mi náà because nǹkan táwọn bá fẹ́ ṣe fún mi ó máa jẹ́ pé ọkọ mi náà máa wà ní ibẹ̀. So she wanted to meet your partner. So when you say ọkọ in English means husband. Yes. So he's your husband. Ó fẹ́ tissue. Ní Sulọ́kà. Ní Sulọ́kà. No. Àfẹ́ra ní Sulọ́kà. Yes. So báwo lẹ ṣe tọmọ fi dé baby daddy wọ́n ń perú ìyẹn ní English. Okay, baby daddy. So was your baby daddy? Yes. Ṣé tí wàá bẹ lò mọ́ ẹ pé baby daddy ni? No mi ò sọ fún ọ bí kan gbà tí wọ́n bí mi nígbà yẹn pé ṣé mo lọ́kọ ẹ mọ̀ ojú wọ́n kàn sọ pé ibi tó yẹ tèmi gbé nígbà yẹn pé ṣé mo ní ọkọ mo dẹ̀ ní mo lọ́kọ pẹ̀lú ọmọ méjì wá nínú àwọn máa dùn láti mìtì ọkọ mi. So you were never married to this man? No àti ṣe marriage. Okay. Àti wed. Okay. So mo dẹ̀ mo wá ń gbà yẹn so gbà tó ń Kúsíjùmọ̀ tó tán dẹ̀ gba ilé fún wa because wọ́n bí Kúsíjùmọ̀ tó bí mi gbà yẹn pé ni mo máa like láti pé kán gbalẹ̀ fún sí mi mo wá ní Sùúrùlérè wà okay because mo mọ gbogbo ẹ̀yẹn nígbà tí mo fi ń kiri bread mo wá ní Sùúrùlérè máa wà okay so mi àtàwọn ọkọ mi àti àwọn ọmọ mi so ibẹ̀ ni àwa move lọ síbẹ̀ together. Yes. Okay, so I mean, I'm sure a lot of people were happy for you, your family members, because Olajumoke is now this superstar, this celebrity. I'm sure Oni PA nígbà yẹn àbí. But then again, I mean, luck and fortune smiled on you, and you were just like an A-list celebrity all of a sudden. So iṣẹ́ Ọlọ́run ni àbí. So báwo ni àwọn family ẹ̀ ṣe gba Olajumoke yìí tí gbogbo ayé ń fẹ́? Inú wọn dùn. Nínú ta ni ò ní dùn tí nǹkan ayọ̀ tọ́mọ ẹ bá ṣe nǹkan ayọ̀ so kò sínú òbí tí ò ní dùn láéláé àfòǹbí tó rẹ̀ ò bá pé ọmọ rẹ̀ máa ṣe nǹkan ayọ̀ ló máa nínú òun ò ní dùn. Baby daddy wa ń kọ́ ṣé inú ẹ̀ náà dùn? Inú ẹ̀ máa dùn of course inú ẹ̀ dùn gidi gan ni. ṣé ṣì wà papọ̀ báyìí? Àjọ sí papọ̀. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi sí papọ̀? It's a long story. Sọ fún wa já mọ̀ because funny enough mi ti ẹ̀ mọ̀ pé ẹ̀jọ̀ fẹ́ra because everybody is saying partner and in the blogs and on social media it is you and your husband. It was when you said it now wípé fẹ́ra o tí fẹ́ra. Yes. So it was just a baby daddy situation. Okay. So why is it that you are no longer together? Okay. Because kí n tó kúrò ní Ìré nígbà yẹn anyway à ń gbé pẹ̀lú family house là ń gbé ilé bàbá ọkọ mi ibẹ̀ là ń gbé so ẹ mọ̀ kò sọ́gbọ́n bí yẹn sì máa gbé pẹ̀lú family ọkọ tí wọn kò ní sí problem so it is well take your time. So problem máa ń wà láàrin mi àti ìyá ọkọ mi tẹ́ pé because tẹ́lẹ̀ mo gentle mi ò kí ń sọ̀rọ̀ rárá ń fi mọ́ sí mi gan mọ́ gbogbo àwọn ọmọ tí mọ́ sí mi bí mo gentle gidi gan ni mi kì í sọ̀rọ̀ so ìgbà tí because wọ́n fi mí sí ẹnu ìkọ́ṣẹ́ nígbà yẹn ni mo pàdé bàbá ọmọ mi yẹn ká fi pàdé ara wa tó fi jẹ́ pé mo lóyún first born mi ní ìgbà yẹn so mo dẹ̀ lọ sí family house wọn yẹn ilé bàbá rẹ̀ ìyá rẹ̀ náà ń gbé níbẹ̀ so mi ò kí ń sọ̀rọ̀ mi ò tó máa ló kún ó kún tó máa ló fà ó fà ìfúgọ́ gba àwọn kọ̀ọ̀kan gan ní ìgbà yẹn ìgbà tí ní 2016 yẹn gbogbo àwọn tó gbé pẹ̀lú wa ní Ìré yẹn tó jẹ́ student because student pọ̀ nínú ilé wọn bẹ̀ yẹn àwọn tó jẹ́ student gbogbo gan máa ń comment tó máa ń pè mí pé mo really try ìgbà tí mo fi wà ń bẹ̀ yẹn pé mo try kíníkan gbogbo tí mo fara dà ní inú ilé yẹn another so wọ́n máa ń threaten mi wọ́n máa ń fún ogun wọn mi lọ́rùn tẹ́ pé wọ́n máa ní mò ń bú àwọn kíníkan. as in family ọkọ yẹn. Yes wọ́n máa ní mò ń bú àwọn ṣé time tó yẹ kémi baby daddy pé so time tó yẹ kémi close ní shop lélẹ́yìí ìgbà tó bá yẹ kí n máa ṣe irun fún customer lọ́wọ́
màmá close màá ní mo lọ sí láti lọ dá inú oúnjẹ ní ilé ìyá ọkọ mi ọ̀dọ̀ ìyá ọkọ mi ní àwà so mo máa close mo máa lọ sí ilé so tẹ́ pé wọ́n kó mi láyà sókè nígbà tí mo wà ní ibẹ̀ yẹn wọ́n kó mi láyà sókè tẹ́ pé ní tí ọkọ mi bá dẹ̀ ti sọ fún ọkọ mi ìyẹn máa gbọ́ kò ní listen láti gbọ́ tèmi tó máa di pé máa nà mí nínà tẹ́ pé gbogbo ojú mi báyìí ó máa ga tẹ́ pé. ṣé ọkọ ni baby daddy nìyẹn. baby daddy yes so. ó máa ń nà ẹ́ kẹ́. ó máa ń nà mí. so nígbà wo ṣé nígbà tí ẹ mú sí Surulere. no mo ń bọ̀ síbẹ̀ yẹn so ìgbà tí mo wà tá a wà ní Ọ̀ṣun state yẹn ní Ìré. àtìgbà yẹn ló ti ń nà ẹ́. tí Mr. Dasani bá ti wà láàrin mi àti bóyá èmi àti ìyá rẹ̀ bóyá Mr. Dasani wà láàrin wa tí ìyá rẹ̀ ti rojọ́ fún kò ní gbọ́ tẹnu tèmi kémi sọ̀rọ̀ ó máa nà mí tó máa nà mí tẹ́ pé gbára mi báyìí yóò tó máa ga fún ẹgbàá láì pé yẹn na bébì ìgbà mi ò máa lé bẹ́ẹ̀t tó máa lé gidi. so it's gonna swell up whenever it beats you. yeah tẹ́ pé tó bá nà mí báyìí gbára mi báyìí ó máa lé ni tẹ́ pé gbára mi máa lé tún máa mú mọ́ra mi níjẹ́ kí mọ́mísí mi ó gbọ́ because mọ́mísí mi náà ń gbé ní Ìré yẹn because mọ́mísí mi bá gbọ́ tí n bá lọ sọ́dọ̀ mọ́mísí mi láti sọ fún mi pé báyìí mo ti máa ń lọ sọ́dọ̀ mọ́mísí mi tẹ́lẹ̀ láti sọ fún mọ́mísí mi máa sọ fún mi pé àwọn ò fẹ́ lọ́kọ yes pé bẹ́ẹ̀ àwọn làwọn fẹ́ ní ọkọ pé kó lọ fẹ́ ọkọ because ìgbà yẹn àbúrò mọ́mísí mi ó ní mi ò gbọ́dọ̀ fẹ́ ìyẹn bàbá ọmọ mi yẹn pé mi ò gbọ́dọ̀ fẹ́ tẹ́ pé yẹn máa nà mí pé àní mi ò gbọ́dọ̀ fẹ́ àwọn ti wà ní Ìré ti pẹ́ àwọn táwọn ń gbé níbẹ̀ tó di pé mi dé láti Ìbàdàn pé àwọn làwọn nǹkan tí àwọn rí pé mi ò lè fẹ́ gbọ̀ngàn tọ́rọ̀ oyún dẹ̀ ti wọ̀ kò sí tẹ́yẹ everybody wọ́n fẹ́ ṣe mọ́ so ni mo fi ń gbé pé pẹ̀lú wọn because tí máa lọ sọ́dọ̀ àwọn family àbí mọ́ sí máa ní àwọn òfin mi ní ọkọ̀ àwọn kọ́ làwọn ní kí n lọ ní ọkọ̀ àwọn òdẹ̀lẹ̀ ní kí n kúrò ní ibẹ̀ so mọ́mísí mi ò kí ń dá sí so ìgbà tó yẹ mí náà wá lọ sí ọ̀dọ̀ mọ́mísí mi mọ́ pé lóòótọ́ mọ́mísí mi ò fi mí lọ́kọ lóòótọ́ mi ní ó wù láti fira mi ní ọkọ ìyàwó Sàárà so pé ó máa nà mí máa tún mú mọ́ra gbogbo àwọn student tó wà nínú ilé yẹn wọ́n máa pity mi bí láyé pé wọ́n na baby because tí ọkọ àti ìyàwó bá wọ ọ̀sẹ̀ máa gbọ́rọ̀ ti ẹnu ìyàwó kò yẹ pé tìyẹ nìkan ni o máa gbọ́ nínà náà kò ń sẹ̀ kíní kò ń sẹ̀ kejì mi ò lè kà á tẹ́ gbogbo ara mi máa wá tó bá máa ga báyìí tó máa wú báyìí tó máa nà mí bíi pé baby tẹ́ pé táìmù yẹn tó bá nà mí ní wọ aṣọ tí apá rẹ̀ kéré máa wọ aṣọ tí apá rẹ̀ tó bá long mi ò ní sọ fẹ́ anybody yàtọ̀ fáwọn tó bá wà nínú ilé yẹn àwọn student àjọ ń gbé yẹn tó máa mọ̀ mi ò ní sọ fún anybody so wá di that 2016 yẹn January tí mo fẹ́ wá sí Èkó ń gbà yẹn so ó tó nà mí náà ni ní that particular January yẹn ọkàn tèmi ti ṣí láti pé kí n kúrò níbẹ̀ yẹn wá sí bakery padà bí kọ́ mo ti wá sí bakery yẹn rí pé kí n kúrò tó máa fi kó máa mú dínà tó máa nà mí pa ọkàn mi ti ṣí so tún wá di January yẹn náà Mr. ìjà kan tún wáyé láàrin bóyá mi àti ìyá rẹ̀ àbí ẹ̀gbọ́n rẹ̀ or something like that náà ni so tó tún di pé nínà tó tún nà mí bóyá jẹ́ December 1st or December 29 mi ṣe ìrántí tá mọ̀ pé táìmù yẹn náà ni so tó tún di pé ó tún nà mí tẹ́pẹ́ gbára mi ó tún wó lé ó ṣe gbẹ̀ so adé ń dákàrà ní ọjọ́ yẹn bí kò máa ṣe remembrance dáàdì wọn ní January 1st so ọjọ́ yẹn náà ni tó nà mí kúrò nídìí àkàrà tí à ń dín yẹn náà so àtìgbà yẹn ọkàn mi ti ṣí pé kí n kúrò ní ibẹ̀ yẹn kí n wá sí Èkó so ó dijọ́ kejì àbíjọ́ kẹta mo páàkì àwọn ẹrù mi. Ibo wà lọmọ wà? Where did you leave your child? You brought the child to Lagos with you? Yes, mo kó àwọn ọmọ yẹn mo kó wọn pọ̀ wá sí ọ̀dọ̀ mi àwọn méjì ikọ́ mi ò lè fi àwọn ọmọ mi sílẹ̀ so mo má ọmọ mi mo kó wọn wá sí bakery nígbà yẹn mo páàkì ẹrù mi so ìgbà tí mo ṣe dé bakery gan ìyẹn tí mo ní bí ọ̀rẹ́ mi yẹn ó jù mí lọ bọ̀ rélò náà ti wá pé kí ló mú mi ní gbogbo ara báyìí so ni mo wá explain fún yẹn pé báyìí ló wà ní ó ga pé bọ̀ tí gbà wọ́n bá ń sọ ń gbà yẹn pé báyìí mi ò ní gbọ́ pé bọ̀ ìgbà tí mo dẹ̀ ti kúrò yẹn pé tí mo sásàlà fún ẹ̀mí mi pé ó wà òkè báyẹn náà so mo sáfi kó àwọn ọmọ mi wá sí Èkó so mi ò sọ irú ọ̀rọ̀ báyìí mi ò tí ì sọ rí pé wọ́n ṣe ń ṣe ẹni interview fún mi mi ò sọ rí. This is the first time you be saying this. Mi ò sọ rí mi ò ṣe mention rẹ̀ jáde rí rárá
mi ò sọ́rí. So ìgbà tí incident yẹn dẹ̀ ṣẹlẹ̀ nígbà ní 2016 yẹn ọ̀rẹ́ mi yẹn sọ fún mi pé ìgbà tí mo dé bakery tí mo sọ fún pé mo fẹ́ pe ọkọ mi pé wọ́n béèrè pé ṣé mo lọ́kọ, mo ní ọkọ. So yẹn wá sọ fún mi pé orí mi ò pé sọ yẹ kí mo ní mo lọ́kọ ni, pé ọkọ tó nà mí báyẹn tán treat mi like ẹrú bí slave, pé sọ yẹ kí n sọ pé mo ní ọkọ ni. Mo wá sọ fún yẹn pé wọ́n ti máa ní mi ò ní ọkọ, ìbọmọ rẹ̀ tí mo ti bí ọmọ méjì fún, mo lọ́kọ náà nìyẹn ni. Ok, ìwọ ló mọ̀ pé o ti gentle jù, á máa ṣe bí dìndìnrìn. Ipò ẹ kò sọ báyìí rárá ẹnìkan ẹlòmíràn tó support ní inú bakery yẹn pé ipá àwọn ni láìlé àwọn máa sọ pé àwọn ò ní ọkọ ni. Mo ní kò sí tí mo fẹ́ sọ, mo láti sọ báyẹn, mo dẹ̀ ti sọ nìyẹn, mi dẹ̀ lè lọ bá wọn pé padà pé mi ò ní ọkọ. So ló fi di pé ó dèrò Èkó tó wá sí Èkó. So gbàtà dẹ̀ tún wà ní Èkó yẹn náà nínú ilé yẹn náà ti nà mí nínú ilé yẹn náà ní Sùúrùlérè tí ẹkú síjú mọ́tò tí wọ́n gbà fún wa, ó ti nà mí ní inú ilé yẹn ràn rí bí ẹ̀ẹ̀mejì. So Nisuru, did T.Y. Bello, did you inform T.Y. Bello that you were in an abusive relationship with this man? Or T.Y. Bello mọ̀? Mo mọ̀, mi ò sọ fún anybody pé mi àti ẹ̀ ò marry, mo kàn ń pa gbogbo ẹ̀, mo ń pa mọ́ra. Mo jẹ́ nǹkan tó gentle, gbogbo family mo gba àwọn àbúrò mi kò sẹ́ni tí ò mọ̀ mi, mo jẹ́ nǹkan tó gentle, jẹ́jẹ́ mi mo máa ń lọ. So mi ò sọ fún anybody, mo kàn máa ń mú gbogbo ẹ̀ mọ́ra ni. Tó bá ti jáde lọ báyìí tó ti lọ mu ọtí because ó máa ń jẹ́yàn tó máa ń tó máa ń ṣe fàájì yẹn, ó máa lọ báyìí the next thing tó bá dé ní bóyá ọ̀rọ̀ ìkéré kan ṣẹlẹ̀ báyìí gbà ó máa nà mí, tún máa mú mọ́ra. Mi ò ní jẹ́ kí anybody, mi ò ní sọ fún anybody. Fún ìyá tá jọ ń gbénu ilé ìyá láńlẹ́dì wa tó yẹ pé mi àti ìyá yẹn close, mi ò ní torí ẹ̀ pé kí n tún sọ fún ìyá yẹn tí báyìí pé bọ́rọ̀ sí kàn báyìí tí mo fi ń sọ gbà àwọn nǹkan tí mò ń sọ jáde yẹn. So at what point in the relationship did he leave or did you leave him? At what point? Ṣé nígbà tó ṣì dá ni àbí nígbà tí ó rí bákan? No. When exactly did he leave the picture? Ó ti máa tó bóyá bí going to 4 years báyìí tẹ́mi àti ẹ̀ ti depart. Going to 4 years báyìí. So ìgbà tó máa nà mí kò ṣiṣẹ́ kò sí anything, èmi náà mo máa hustle lọ. Nígbà tẹ́ wà ń Sùúrùlérè. Ìgbà tá wà ń Sùúrùlérè mi mo máa hustle, mo máa forí já igbó káàkiri. So that táwọn máa ń ṣe, what does he do in the house? Ó máa sùn, tí ó bá sùn máa jáde, ó máa lọ ṣe fàájì, ó máa jáde lọ, ìbá máa lọ ṣiṣẹ́ tèmi. So that mi fẹ́ ká ọmọ mi fẹ́ kí ìyà jẹ ọmọ mi, ìyà tó jẹ mi fẹ́ ká ọmọ mi kan jẹ ìyà. So máa forí lágbó ṣe gbé ẹ lọ, mi ò dẹ̀ disturb ẹ̀ pé kó máa ṣe fàájì rẹ̀, mi ò disturb ẹ̀ rárá. Bọ̀lí náà yẹn mi ò lè jẹ́ kọ́kùnrin kan pa mí fún àwọn ọmọ mi. So n ta fi depart ni ó dẹ̀ máa monitor mi tí mo bá lọ síbi iṣẹ́ tí mo ní photo shoot. Okay, ó lè dálẹ̀ kí n tó dé òru kí n tó wọlé. So màmá ní èmi ti lọ bọ́kùnrin, àwọn ọkùnrin tí ń bá ẹ sùn, àwọn ọkùnrin tí ń ṣe gbá, àwọn ọkùnrin tí ń sọ àwọn kí n má lọ síbi iṣẹ́ ni. Ó kú wà ń bẹ́gbà tí manager mi tó pè mí pé mo ní photo shoot, ṣé kí n má lọ, kémi náà máa sùn kalẹ̀ bí wọn náà ṣe ń sùn sílé, kébi máa pa ọmọ, kébi dẹ̀ máa pa gbogbo wa sínú ilé. Wọ́n máa ní irọ́ ni òun kọ́kùnrin, òun ṣe kíní kan, ọkùnrin kí ni? Sọkùnrin ló wà nínú orí mi láti máa kó ni, kí ni mò ń wá káàkiri? So gbogbo máa monitor life ayé mi, máa ṣe gbẹ̀ báyẹn, mi ò fi tọ̀ kí kálukú máa lọ ní ìlú ẹ̀ tó tẹ̀sí pé lóru máa bú àwọn parents mi, máa lé mi ọmọ òṣì, ìyá òṣì, ọmọ òṣì. Mama bú mi, mama rán mi sílé, mama bú ìyá mi tí ma tún sọ fún mama sí mi ni mi ò fẹ́ lọ́kọ náà, mi ò fẹ́ lọ́kọ, kódà kó gbé àwọn síta kó máa na àwọn, ìwọ ló fà á. Because gbogbo wọn sọ fún ìgbà yẹn ò gbọ́ nígbà yẹn. So Olajumoke, at what point did everything go down? Like at what point did you just lose it? Because you are no longer the celebrity we knew in 2016, 2017, 2018. Yes. You are no longer the same person. So time wo kí ló ṣẹlẹ̀ gangan? Àti time tí èmi àtọkọ mi ti depart yẹn. So gbà yẹn ni gbogbo ẹ ti ń lọ sílẹ̀ díẹ̀díẹ̀ bí kò bọ́ orúkọ mi jẹ́ nígbà yẹn gan tó yẹ pé gbà àwọn tó help mi gbà yẹn gan tó sọ̀rọ̀ against wọn ní gbogbo gbà yẹn. So at time yẹn ni gbogbo ẹ ti ń lọ sílẹ̀ díẹ̀díẹ̀ yọwọ́ pé àwọn ilé bóyá àwọn ilé ò fẹ́ mú oore ni o, gbà àwọn tó assist mi tó di pé ó ń sọ̀rọ̀ sí wọn. So gbogbo àyẹn ní gbogbo nǹkan yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Wow. So where are you now? Where do you currently stay? Where do you stay now?
ń sìn báyìí tó because owó house rent tí ọkùnrin Jùmọ̀ tó san ní Sùúrùlérè yẹn ti expire, so mo wà ní Mòwe ni mò ń gbé ń sìn báyìí. Bẹ́ẹ̀ ni Mòwe yẹn ó dẹ̀ jìnnà because tójò bá ń rọ̀ gan báyìí tí máa fẹ́ jáde mi ò ní lè jáde, máa ní láti wà nínú ilé. Àga particular place ibi tí mò ń gbé yẹn, ibẹ̀ yẹn báyìí tójò bá ti rọ̀ báyìí gọ́tà yẹn gbogbo ẹ̀ máa fù tẹ́ pé gbogbo ẹ̀ máa kún, kò sẹ́ni tó máa lè jáde níbẹ̀ níjẹ́ tójò bá ti lè rọ̀ báyìí. Àwọn ọmọ gò ní lè lọ sí school tójò bá ti lè rọ̀ báyìí lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn. Talking about school to mention yìí, ṣé ìgbà tí everything tó wà rosy, that time that you were hot, did anybody talk to you about you furthering your education? Iye so Uncle Jùmọ̀ tó ń gbà yẹn bá mi san owó nígbà yẹn láti máa bẹ̀ yẹn wà ní Lẹ́kì. We are adult school. Adult school, yes. Ní Lẹ́kì ló wà. Mo máa ń lọ síbẹ̀ ní gbogbo ìgbà yẹn, bọ̀ǹgbà tí ò sí agbára àti máa lọ owó transport, so ìgbà yẹn mo wá stop ẹ̀. Láti Sùúrùlérè lọ sí Lẹ́kì? Lọ sí Lẹ́kì, yes. Okay, so you stopped it, so you did not continue your education? Yes. What about your management team? Ṣé kò sí bí manager tó bá ẹ tó gbogbo ẹ, tó lè bá sọ̀rọ̀ tó máa bá ẹ schedule day ẹ, tó máa bá ẹ schedule gbogbo, endorsement ẹ àti gbogbo lílọ bíbọ̀ ẹ? There was nobody around? So you were doing it all by yourself? Yes. Did you ever mention all these things that you were going through, this abuse, to T.Y. Bello or Azuka? No, you said it to family. You didn't tell anybody? What about your children? Did they ever have any form of benefits, sponsorship? Did anybody help them, or do you have any assistance regarding your children? And yes, so ní time 2016 yẹn, àwọn tó ń sponsor school wọn IBTC Stanbic, so àwọn ni wọ́n san school fees wọn nígbà yẹn. Wọ́n fún wọn sponsorship nígbà yẹn? Yes, nígbà 2016 yẹn, so àwọn ni wọ́n san, wọ́n dẹ̀ ń san owó yẹn náà till now. So till 2024 they are still paying? Yeah, láti 2016 tí wọ́n ti ń san school fees wọn, wọ́n dẹ̀ ń san náà báyìí. Wow, that's amazing. How do you now do parenting? Báwo ló ṣe máa ń ṣe parenting? Torí mọ́mì ni ẹ kò dẹ̀ sí ni, kò sí bá ṣe lè fẹ́ sọ. Husband and wife, mother and father, they are important. Wọ́n ṣe pàtàkì nínú ayé ọmọ. So báwo ló ṣe ń ṣe tó jẹ́ pé wọ́n nìkan ni? Àbí ṣé baby daddy ṣé máa ń send owó fún for where? Aṣọ school, oúnjẹ? Níbo? So báwo ló ṣe ń ṣe? So mo ṣe rántí ọjọ́ kan time December ní bóyá bí 2 years sínsìn or 3 years sínsìn, fúnra ẹsẹ̀ ló mú fóònù tó pè mí gbà yẹn pé send me your account number, mo fẹ́ ra aṣọ fún àwọn ọmọ o, so that wọ́n máa lè wọ aṣọ yẹn fún December, mo dẹ̀ máa bá yín send owó oúnjẹ náà. Inú mi ṣe dùn lọ́jọ́ yẹn pé Ọlọ́run mọ̀ ṣe o, láti bóyá bíi 2 years tí ó ti pè mí àti ọmọ sílẹ̀ tí ó pè tí ó bother anything tí ó béèrè àwọn ọmọ, mo ní Ọlọ́run mọ̀ ṣe o, mo bá send account number. Láti bóyá bíi 3 years sínsìn mi ò rá láti débi pé mo máa rówó, kò sẹ́ pè wá mọ́. Èmi náà dẹ̀ bother ti pè because mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀, òun ló wù pé kó sọ fún mi kí n send account number, òun fẹ́ send owó sáwọn ọmọ kan fi ra aṣọ ká dẹ̀ fi ra oúnjẹ. Mi ò rí anything láti gbà yẹn, mi ò dẹ̀ bother láti pè, òun náà dẹ̀ bother láti pè mí, so mi ò bother ti pè rárá. So nípa bí mo ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn, anyway a lè tọ́jú ọmọ, Ọlọ́run ló ń bá wa tọ́jú àwọn ọmọ wa. So nípa orí yẹn gan ni mo fẹ́ lọ báyìí. So àǹtí T.Y. Bello pẹ̀lú àǹtí Àsúkà, because lágbà tí ò ti sí anything ní ọwọ́ mi mọ́, àti jẹ àti mú ó difficult. So àǹtí Àsúkà àti àǹtí T.Y. Bello wọn ò fi mí sílẹ̀, wọ́n really try fún mi gan ni, because tí o bá ṣe ti àǹtí T.Y. Bello àtàǹtí Àsúkà, mo ti máa padà sí bakery láti máa ta búrẹ́dì padà. Calm down, just take your time. kí òun ṣe lè gbárò mi mọ́ báyìí, wọn lè gbọ́ pé Ọlájùmọ̀kẹ́ ó wà níbì kan mọ́, ta ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́? Ọ̀pá tí ò sẹ́ni tí mi ò rẹ́bí, mi ò rí ara, mi ò rẹ́ anybody, kò sọ̀rẹ́ àtọ̀ fún àǹtí T.Y. Bello àtàǹtí Àsúkà, because ṣe máa ń sọ̀rọ̀ àbí àti àǹtí T.Y. Bello? Bẹ́ẹ̀ ni àjọ máa ń sọ̀rọ̀ àtàǹtí T.Y. Bello àtàǹtí Àsúkà, because àǹtí T.Y. Bello sọ fún mi pé Ọlájùmọ̀kẹ́ má ro anything,
gbogbo nǹkan tó lọ fún ẹ ó máa padà wá máa gbàdúrà àwọn kan máa mọ nǹkan dájúdájú pé ò lè padà sí bakery láti lọ máa ta búrẹ́dì gbogbo anything táwọn bá ní àwọn máa fi assist ẹ Ọlájùmọ̀kẹ́ yẹn àti Tiwa Bello the same thing àti Àsúkà náà táwọn náà pè mí pé Ọlájùmọ̀kẹ́ máa ro anything tó bá ti need máa pè mí ò lè padà sí bakery láti máa ta búrẹ́dì àwọn òde ní jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kó sọ́fà wọn ní jẹ́ káwọn ọmọ ẹ̀ kan jìyà rárá gbọ́n táwọn bá ti ní lágbára ọmọ máa ṣe fún ẹ so wọ́n dẹ̀ ń ṣe fún mi ní àti Tiwa Bello àti Àsúkà wọ́n really try fún mi gan ni mi ní pé wọ́n gbà mí mi ní pàǹtí Tiwa Bello àti Àsúkà mi ní pé wọ́n gbà mí máa kàn lówó nínú àkáǹtì mi ni bóyá látọ̀dọ̀ àǹtí Tiwa Bello kò ní bóyá bí wíìkì yẹn náà máa tún látọ̀dọ̀ àǹtí Àsúkà máa pè wọ́n pé àǹtí thank you wọ́n náà mọ̀ pé you need it tí mi ò bá béèrè ó yẹ káwọn mọ̀ pé àwọn máa fún mi because àwọn mọ̀ pé kò sẹ́nìtì lọ́wọ́ mi so àǹtí Àsúkà ti pè mí rí lọ́jọ́ kan pé Ọlájùmọ̀kẹ́ come to my house kí wọ́n á gbé food stuff nílé wọ́n ti bá mi ra rice ẹ̀wà òróró gbogbo ẹ̀ wọ́n ní kí wọ́n á gbé ní ilé àwọn tó mo dẹ̀ lọ gbé mo ní àǹtí ẹ̀ ṣe gan ni o the same thing bẹ́ẹ̀ náà ni àǹtí Tiwa Bello náà wọ́n máa ń send mi owó sí mi tí máa ti pè wọ́n báyìí pé àǹtí o mo broke báyìí ní àǹtí Tiwa Bello wọ́n máa send owó sí mi pé kí n lọ fi ra food stuff fún àwọn ọmọ mi kí n fi take care ara mi àti àwọn ọmọ mi kò tún ní pẹ́ tá máa fi send owó sí mi the same thing àǹtí Àsúkà náà tí máa ti pa àǹtí Àsúkà báyìí bẹ́ẹ̀ àwọn ògbé kọ̀ mi wọ́n máa pè àbúrò wọn pé kó pè mí ìyẹn máa pè mí pé àǹtí ní àwọn bíìsì pé àwọn rí kọ́ mi ìyẹn àǹtí Àsúkà pé àwọn rí kọ́ mi pé kí ni mo fẹ́ máa ní àmú fẹ́ sọ fún wọn pé mo broke ni o so mi ò nẹ́ni tì nílé kò sí táwọn mi àtàwọn ọmọ mi fẹ́ jẹ so ìyẹn máa ní okay so àǹtí ní àti send money so máa send owó sí mi ìyẹn àǹtí Àsúkà wọ́n máa send ẹ̀ sí mi kí n bí wọ́n kàn tó fún mi rárá tí wọ́n ti lè pè wọ́n báyìí pé àǹtí mo broke mi ò lóúnjẹ ńlẹ̀ kò sówó nǹkan lọ́wọ́ mi tí mo fẹ́ fi ra oúnjẹ fún ọmọ mi wọ́n máa ní okay send me call my sister I'm very busy now call my sister she will send you money. Kò sígbàkigbà tó bá pè wọ́n whenever you call them they always reach out to you. kò sígbà tí mo bá pe àǹtí Tiwa Bello pẹ̀lú àǹtí Àsúkà kò sígbà tí mo pè wọ́n látìgbà tí gbogbo nǹkan ti ṣẹlẹ̀ báyìí tí wọn kì í dá mi lò wọn dẹ̀ fìgbà kan complain fún mi pé kò sí lọ́wọ́ àwọn ìkọ́ kódà wọ́n tún máa ń sọ fún mi pé tí mo bá nídìí nǹkan àwọn ò lè mọ̀ bìkọ́ àjọ gbé. So you have to voice out. mo ní láti sọ fún àwọn àǹtí Àsúkà àti Tiwa Bello pé mo ní láti sọ fún àwọn pé mo nídìí nǹkan báyìí so that wọ́n máa lè send ẹ̀ fún mi. so Ọlájùmọ̀kẹ́ nínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ báyìí what lesson would you say you have learned from then up until now? ẹ̀kọ́ gidi mo kọ́ ẹ̀kọ́ gidi o because. Take your time. mo kọ́ ẹ̀kọ́ gidi because nígbà yẹn pé mi ò kúrò lọ́dọ̀ àǹtí Àsúkà ṣe mọ̀ pé ní táìmù kan mo ti fìgbà yẹn kúrò lọ́dọ̀ àǹtí Àsúkà tí mo ní mọ́níjà mi yẹn Victoria ní orúkọ ẹ̀. Okay. because pé mi ò kúrò lọ́dọ̀ àǹtí Àsúkà ní gbogbo ìgbà yẹn life mi ò lè rí bí eléyìí. Okay, if you did not leave àǹtí Àsúkà to go and look for another manager. life mi ò lè look for another manager. fúnra mi náà ni mo rí manager yẹn. fúnra mi ni mo rí because àǹtí travel nígbà yẹn àǹtí Àsúkà. Okay. wọ́n travel so àwọn ni wọ́n connect mi mọ́ lady yẹn. Okay. lady yẹn ó fẹ́ kí n wá host event fún ní Lekki. yẹn Victoria. so àǹtí Àsúkà wá travel báyà wọ́n travel out ń gbà yẹn so lèmi àti lady yẹn wá jọ connect pọ̀. pé mo lè máa wáṣẹ́ fún ẹ o I can be your manager so mo máa wáṣẹ́ fún mi in fact ó máa wá iṣẹ́ bóyá bíi 1 million fún mi 500,000 fún mi kìnnìkan so ó ṣàkọ́rọ̀ sí mi ní orí ní ìgbà yẹn so ó ní mo fi wà pẹ̀lú Victoria yẹn tí mo fi kúrò ní ọ̀dọ̀ àǹtí Àsúkà tí mo fi lọ sí ọ̀dọ̀ Victoria pé kó máa manage mi. So how was the relationship with you and Victoria? Báwo ni báwo ló ṣe lọ? Kò lọ dáadáa rárá kò lọ dáadáa rárá in fact mo kàn ń regret pé tí mo kúrò lọ́dọ̀ àǹtí Àsúkà lọ sí ọwọ́ another person because ọgbà tá àǹtí Àsúkà fi ń wà pẹ̀lú mi yẹn gbogbo iṣẹ́ tí wọ́n wá fún mi gbà yẹn wọn kì í gbowó rárá wọ́n kàn máa wá iṣẹ́ yẹn fún mi wọ́n á ní Jùmọ̀kẹ́ send your account number to them. àwọn ènìyàn máa sanwó sínú àkáǹtì mi direct ni.
ó ní photoshoot kan tí mo wá ṣe nínú Ìkẹjà ní bá 2017 or 2016 yẹn. So mi àtàntí la jọ lọ síbẹ̀, àǹtí ló mú mi lọ sọ́dọ̀ woman yẹn fún mi ní 100,000, wọ́n dẹ̀ gbé drinks gbogbo nǹkan wọn kó fún mi nígbà yẹn. Mo wá sọ fún àǹtí Àsúkà pé àǹtí owó tí woman yẹn fún mi ní eléyìí o, take your own there. Wọ́n ní no Jùmọ̀kẹ́, I know you need the money. Kò rò pé táwọn fẹ́ fi ṣe tọ́jú àwọn ọmọ ẹ̀ kò fi tọ́jú àmì ní òkè máa drinks nǹkan tán mú bẹ̀ lọ fún ọmọ wọn nílé. Àǹtí ní àwọn ò nídìí pé àwọn kan ṣe nǹkan táwọn ṣe fún mi fún Ọlọ́run, táwọn ò nídìí ẹni tó gba táǹtí Àsúkà fi ń wá iṣẹ́ fún mi, wọn ò kí ń gba owó nínú owó mi rárá, wọn kì í gba owó níbẹ̀. So this Victoria was in charge of, she was managing you. Yes, no managing. And your social media. Because at a point, I won't try looking for you on social media now. It's like, there's even a tweet. There's a tweet from one Bolanle Cole on X. Says, that was in 2023. Says, where is Olajumoke Orishagona, the bread seller turned model? So your social media was buzzing. You had more than hundreds of thousands of followers. Yes. All of a sudden, we did not see. So what happened to your social media page? Or your social media pages? Okay. So lady Victoria yẹn òun no manage gbogbo ẹ̀. Kò dẹ̀ fún password any details. Òun mi ò ní. Password yẹn ọwọ́ ẹ̀ ló wà. Olú máa ń bá mi post tí mo bá ní photoshoot tí mo lọ. Olú máa ń post sí gbogbo ẹ̀. So ìgbà tí mo dẹ̀ bá ṣiṣẹ́ pẹ̀lú 2 years tí mo rí pé kò sí benefit kankan fún mi, kò sí anything fún mi, mo kàn máa lọ ṣiṣẹ́ ni, mi ò kí ń rówó. I travel lọ sí South Africa, mo lọ fún Soweto Fashion Week. Nígbà yẹn a lọ adé owó ńkọ́ kó fún mi ní share tèmi, mi sáà lọ síbẹ̀ yẹn lọ́fẹ̀ẹ́ máa san owó fún mi, mi ò mọ iye tán san, mo máa sá fún mi ní owó. So ìgbà tá a dé pé kémi náà ṣe gbà tó bá kàn mí, ó sọ fún mi pé accommodation níbẹ̀ yẹn you are the one who pay for it. A máa carry Uber, you are the one who pay for it. Hotel, you are the one who pay for it. Feeding, you are the one who pay for it. Mo lọ ṣiṣẹ́ ní South Africa, ó gba àwọn èèyàn máa mọ̀ pé mo lọ South Africa o, ó ti lọ ṣiṣẹ́ owó ti wà lọ́wọ́ ẹ̀. Mo lọ mo dé 50,000 mi ò rí gbà. So you didn't make any money from that trip? At all. Ẹ̀ẹ̀mejì tí mo lọ sí fún South Africa ní travel pé mo lọ ṣiṣẹ́ níbẹ̀, mi ò rí owó kankan. Mo ṣe lọ ni mo ṣe bọ̀ pẹ̀lú aṣọ mi. Ó máa láti fowó feeding, accommodation, Uber money, kìnìkan money, no money, nǹkan lọ ṣiṣẹ́. So mo dẹ̀ rí pé eléyìí kò lè pay mi. Okay, give me my password. Kó fún mi ní password mi padà. Ó refuse kó fún mi ní password. Dísìn. Victoria mi kan rẹ̀ mí lẹ́kún, kò fún mi ní password mi. Ó wà lọ́wọ́ ẹ̀ báyìí. So ìgbà tí Àsúkà náà gbọ́ngbà yẹn, wọ́n try láti bá mi gbà. Kò àárí gbà. So mo dẹ̀ fi open another one. Oh God, you've gone through so much. So what exactly are you doing now? And the funny thing is, I really sympathize with you, and I'm so sorry you had to go through all of that bad management, and just having a nosedive from all the razzmatazz and all the celebrity status you had. People loved you, but you just went off the radar, so people could not keep up with you. Kani social media ti en ṣiṣẹ́ ni wọ́n máa tiẹ̀ ti sọ pé kí ló ń ṣẹlẹ̀, but you were also not anywhere on social media. Yes. So I just want to sympathize with you, and I am really sorry you had to go through all of that. And I'm just praying for restoration. Wípé gbogbo nǹkan tó ti dànù Ọlọ́run máa kórè padà wá sílé fún ẹ. Wípé àwọn èèyàn tó máa dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, those that would help you genuinely, àwọn tó máa genuinely help ẹ, tí wọ́n ní fẹ́ rà ẹ́ jẹ, àbí tí wọ́n ní fẹ́ tí wọ́n ní fẹ́ já ẹ lólè, àwọn ló máa wá sínú ayé ẹ. Because now if people want to help you, táwọn èèyàn bá tiẹ̀ fẹ́ ràn ẹ́ lọ́wọ́, kí ló lè ṣe? Kò sí nǹkan tí mi ò lè ṣe. Kí ló lè ṣe báyìí tí pé okay o àti ẹ fẹ́ invest nínú Ọlájùmọ̀kẹ́, kí ló lè ṣe? Kò sí nǹkan tí mi ò lè ṣe tó bá ti jẹ́ ní iṣẹ́, kò sí nǹkan tí mi ò lè ṣe, kò sí nǹkan tó lè ṣe. Yeah, because ó wù mí lọ́kàn gbogbo gbà yẹn tí gbogbo nǹkan yẹn jáde ń gbà yẹn pé kémi náà kí n ṣe open bakery, bóyá small bakery, so kémi náà máa
ṣó mọ̀ bọ́n ṣe ń ṣe gbogbo àwọn pastries bíi mo iná náà àti gbogbo nǹkan báyẹn donuts cake gbogbo àwọn nǹkan yìí. mi ò lè ṣe cake bọ́ gba àwọn mo iná náà tó láti àgbà àwọn bread yẹn ní bakery la máa ń sun ibẹ̀ la ń gbé so gba àwọn something like that mo ní experience ẹ̀ lórí orí mi so yẹn kàn máa gba èèyàn tó máa assist èèyàn ní ibẹ̀ yẹn ni so tó wù mí gbà yẹn nìyí láti ṣe open bakery kékeré gbogbo tó wà lọ́kàn mi nìyẹn kó tó di pé gbogbo plan yẹn ó dàrú. Yes. ṣó fẹ́ padà lọ school ni torí èmi rò bóyá aside gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí ó yẹ kó tún padà lọ school kó lọ kàwé sí torí ìyẹn gan ó máa jẹ́ kí òye ẹ ṣí sí. Do you understand? And of course financial literacy ṣó mọ nǹkan wà tí ó ń trend nísìnyí tó ń sọ pé her money her power obìnrin tó bá lówó ẹ̀ ó máa lẹ́nu láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Do you understand? Because all the monies that you got that time, if you were able to rightfully invest it in other things, the story would not be like this today. Who knows? Do you understand? So what did you also think about, I mean, if people want to invest in your education, because one of those like Suji Motors, he invested in your education, but because of transportation wise, I hope that will not be the same thing if someone wants to just do that for you. Kiloro. Àsùnmáríyàn tó máa rán mi ní school inú mi máa dùn because ó wù mí. Because pé mo kàwé sí ni Victoria kò ní fìyà jẹ mí báyẹn. Calm down. Because mo pé mi ò mọ anything. Máa ṣiṣẹ́ tó máa gbé kinní fún wa. Òun náà ló máa kà. Contract. Òun náà ló máa kà. Nǹkan tó bá ti kà jáde òun náà ni kí má ti sign ó máa ní kémi sign mi ò kú mọ nǹkan tó wà níbẹ̀ tó dẹ̀ náà ni mo fi ní lọ́ọ̀yà náà dẹ̀ ní tó ìsá ní sọ anything sá so gbogbo ẹ̀ mo fagbọ́ ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ but tí máa tó máa ràn mí ní school inú mi máa dùn so mo dé máa serious dé lórí. I'm so sorry. I wish I could just hug you right now in the studio. I'm so sorry you had to go through all of that. But then again, kí ló fẹ́ sọ fún Ọlájùmọ̀kẹ́ 2016? Ká ló láǹfààní láti bá Ọlájùmọ̀kẹ́ 2016 Ọlájùmọ̀kẹ́ tó kọjá níwájú sẹ́ẹ̀tì T.Y. Bello. If you could go back in time, what would you tell Ọlájùmọ̀kẹ́ 2016-2017? Wow. Tí mo bá padà sí industry padà so because mo ti kọ́ ẹ̀kọ́ gidi gan ni pé life opportunity comes but once. Right. So kind opportunity máa ń wá fún yẹn but tí mo bá tún rí opportunity lẹ́lẹ́kejì mo máa lò dáadáa so mo máa lò gidi gan ni so industry yẹn ó wù mí láti padà sí industry ó wù mí gidi gan ni because tí má tún nǹkan tún gbogbo àwọn pics mi tí mo ti yà tẹ́lẹ̀ báyìí ó máa ń jẹ́ tó máa ń pa mí lẹ́kún lady kan ṣe wà ní inú ilé ọ̀dọ̀ mi because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ló máa rí mi ní TikTok fáwọn èèyàn post mi sí TikTok pé where's Ọlájùmọ̀kẹ́ àwọn èèyàn kàn ń béèrè nípa mi pé because kò dá mi mọ̀ tẹ́lẹ̀ so ló wá bá mi pé are you the one? Wọ́n sọ fún pé yes ó ní ṣé mi ni Ọlájùmọ̀kẹ́ mo ní bread yẹn mo ní yes ó ní ó ga o kí ló dé ó sá ń bí mi lérò pé kí ló dé mo ní kò sí anything sáfẹ́ sọ anything fún yẹn mo sá ní kò sí anything ó ní ó ga o kí wọ́n láti padà sí industry padà náà kí wọ́n láti sọ̀rọ̀ mo ní thank you because mo bá rí opportunity lẹ́ẹ̀kan sí mo máa lò dáadáa gan ni so mi ò dẹ̀ ní fuck up ó gba àwọn tó assist mi ò dé bójú wọn jẹ́ so mi ò tún lè lọ bọ́ sọ́wọ́ another wrong person because pé mi ìfàntí àsúkà sílẹ̀ ń gbà yẹn life mi ò lè rí bí eléyìí kò lè rí bí eléyìí rárá so lady tí mo lọ bá yẹn Victoria yẹn òun ló dá gbòòrìn àjọ ayé mi rú àti bàbá àwọn ọmọ mi yẹn àwọn náà bá gbó plan ayé mi tán bàjẹ́ rárá pátápátá pé mo ti mọ̀ má ní mi ò lọ́kọ kò fẹ́ mi rárá má ní mi ò lọ́kọ màmá bá life mi lọ pẹ̀lú àwọn ọmọ mi bọ̀ àtòrí kan ṣe kan òun lọ́lọ́run ọlọ́mọ nǹkan tó fi gbogbo ẹ̀ ṣe so pé bí mo ṣe ń lọ nígbà yẹn tí gbogbo kìkì mi ń lọ tó ń lọ ńgbà yẹn ó possible kọ́ta mi ti kú bọ́yá Ọlọ́run gbé mi pamọ́ nítorí nǹkan kan ni ìmọ̀pọ́lọ́ máa ń gbéyàn pamọ́ pé jẹ́ kí n gbé ọmọ ìpamọ́ torí ibi tó ń bọ̀ níwájú ẹ̀ gbàtẹ́ Ọlọ́run fi gbé mi pamọ́ báyẹn so mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo tún rí ní èní báyìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àǹtí T.Y. Bello pẹ̀lú àǹtí Àsúkà tí mo fìgbà kan fi mí sílẹ̀ mo rí lè dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni ẹ ṣé gan ni Ọlọ́run máa túbọ̀ máa dúró tẹ̀yìn náà àwọn gbogbo bí táwọn yín bá ń dé àti T.Y. Bello àǹtí Àsúkà ọmọ yín náà máa rà àánú gbọ́ máa bá làánú pàdé lágbára Ọlọ́run
ẹ ṣé gan ni o ògo yín ò ní wọ mi ògo ọmọ yín ò dẹ̀ ní wọ mi lágbára Ọlọ́run Ọlọ́run rẹ̀ wá ní ṣe yín ní olókìkí àná lágbára Ọlọ́run ẹ ṣé gan ni mà àǹtí Àsúkà àti Tiwa Bello mo really appreciate yín gbogbo rẹ̀ tẹ́ ń ṣe fẹ́mi àtàwọn ọmọ mi láti 2016 ẹ fìgbà kan fi mí sílẹ̀ ẹ ṣé gan ni because tí wọ́n ti tàǹtí Tiwa Bello àti Àsúkà ẹ ní mẹ́ni tó ń jẹ́ Lájùmọ̀kẹ́ mọ́ o bóyá mo ti máa padà sílé mo ti máa padà sí rèé nǹkan ta ló mọ̀ mí níbí báyìí kò sẹ́ni tó mọ̀ mí náà ọkì ti padà sí bakery padà bọ̀ Ọlọ́run àtàǹtí Àsúkà àtàǹtí Tiwa Bello n ò fààyè gbàgbọ́ nǹkan báyẹn fún mi mo really appreciate lọ́wọ́ yín gan ni ma ẹ ṣé ma o God bless you ma I love you ma. You know ó bá ní kò bàjẹ́ you understand so I don't want you to be downcast I don't want you to be depressed and that is why God has given you another opportunity again like this to be able to air your story, to be able to air what you've been going through, why we no longer hear from Olajumoke right on City 105.1 FM. And I'm just praying to God, as I said earlier, àwọn èèyàn tó nífẹ̀ẹ́ dénúdénú tí wọ́n fẹ́ kó lọ sókè tí wọ́n fẹ́ ìgbéga ẹ̀ àwọn ni Ọlọ́run máa tò sílé ayé and I'm also praying that the years the cankerworms have stolen, the years the caterpillars, the locusts have stolen, that God will restore it to you. It's a new dawn. Everybody has second chances, so don't think your time has gone. This is a brand new day for you, so just hold on to your God and know that people will come through for you in Jesus' name. I just pray for you. Thank you so much for just opening up. And I'm really, I really don't want to use the word excited, but I'm just so, I'm happy that you've been able to tell your story. Because mo bá ní pé ṣó ti rí any therapist, ṣó mọ̀ èèyàn tó ń jẹ́ therapist? No. Bí doctor tó máa gbọ́ ìṣòro èèyàn tó máa wá sọ fún èèyàn bí ó máa ṣe life ẹ̀ bó máa ṣe tó. Okay. Just like that. O ti sọ fún anybody ní irú story yìí rí. So this is kind of like therapy. However, I am not a licensed therapist, but I think with this you also need to talk to someone that is licensed, because I know that o ṣì ń carry body yẹn. O ṣì ń carry ẹ̀ wo bó ṣe ń sunkún nínú studio now. So you need to definitely talk to a therapist. But thank you so much for just giving us the opportunity to have that conversation today on the show. And I really cannot wait to just see how you blossom again. I cannot wait to see how people will just come out and just rally around you to love, support you and your children. Okay? Thank you so much once again. You're welcome. So, mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Gistlover. Yes. Kí ni Gistlover ṣe o? Mi ò mẹ́ni tó ń jẹ́ Gistlover bóyá obìnrin ni ọkùnrin, because ní gbogbo ìgbà yẹn so mo máa ń rí i pé Gistlover ó máa ń béèrè nípa mi pé níbo ni Ọlájùmọ̀kẹ́ wà. I want to see her. Where is he? Ṣá máa ń béèrè nípa mi pé níbo ni mo wà, kí ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó máa ń béèrè nípa mi because èèyàn tí yẹn bá nífẹ̀ẹ́ ni wọ́n máa ń béèrè ẹ̀. Mi ò mẹ́ni yẹn bọ̀ mo really dúpẹ́ lọ́wọ́ yín gan Gistlover. Ẹ ṣé gan ni o. Ọlọ́run máa dúró tẹ̀yìn náà o. Bẹ́ẹ̀ ṣe ń béèrè mi Ọlọ́run á rántí ẹ̀yin náà sí rere o. Ẹ ṣé gan ni mo really dúpẹ́ lọ́wọ́ yín. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi náà o. Gbogbo àwọn tí ò fẹ́ kó bàjẹ́ fún mi. Ẹ ṣé gan ni o. Ọlọ́run túbọ̀ máa nífẹ̀ẹ́ yín náà o. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ City FM 105.1 àwọn ni wọ́n gbé wa wá sí ibà ilé ni, because a bá fẹ́ wá sí ibà ilé ni tán ní kò sáàyè, kò sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́n fà. Ẹ ṣé gan ni o. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run túbọ̀ máa pèsè fún yín lágbára Ọlọ́run. God bless you. Amen.